Day. This is the Midday News. I am Adetuke Olaleye. Health sector unions under the Joint Health Sector Unions, JEUSU, and the Assembly of Healthcare Professional Association have announced plans to stage a national protest in Abuja over the proposed Health Sector Executive Bills 2026. The protest scheduled for today is to draw healthcare professionals from across the country to the National Assembly complex, with participants converging at the Unity Fountain in Maitama, Abuja. JEUSU, in an official communication obtained, directed its affiliate unions and professional associations to mobilize members en masse, warning that the proposed legislation could have far-reaching implications for healthcare professionals and the sector at large. JEUSU's National Secretary, Martin Egbamnubi, who signed the notice, said the demonstration was necessary to draw public attention to the potential impact of the bills. Incomplete dosage of medication remains a silent but dangerous practice among many Nigerians, particularly in the treatment of common illness such as malaria and infections. While some patients stop taking drugs once they feel better, health experts warn that this habit could lead to serious health complications. Our reporter, Oyeshile Oloyede, reports. Across homes and pharmacies, the misuse of medications is on the rise, as many patients forget, skip doses, or discontinue treatment prematurely. Health experts stress that completing prescribed medication is not only vital for individual recovery, but also essential in safeguarding public health and preventing drug-resistant diseases. Speaking on the issue, pharmacist Oyetunji Amuson described incomplete dosage as the failure to take medications as prescribed, including skipping doses or stopping treatment too early. He explained that such practice can hinder full recovery and may result in relapse, where the illness returns shortly after symptoms subside. Dr. Amuson further warned that incomplete dosage contributes to drug resistance, reducing the effectiveness of future treatments and, in severe cases, leading to complications or deaths. There are so many dangers that are inherent in a patient not using his or her medications according to how it has been prescribed. The simple example is, one is asked to use a medication for 3 days, or you are asked to use a particular medication twice a day or 4 times a day. By the time you use it once, if it is meant to be used 2 times or 3 times, and use it once, it is still an incomplete medication therapy. There are so many untoward events that can happen. But the most striking one, usually, depending on the medication, is that there will be incomplete treatment. Once there's incomplete treatment of a particular disease, then you just discover that there will be a relapse. That disease condition will come back again. Also speaking, a health practitioner, Dr. Omotajo Olugbade, noted that incomplete dosage allowed disease-causing organisms to survive, adapt, and become resistant to treatment. He emphasized the need for patients to strictly adhere to instructions regarding dosage, frequency, and durations of medications. According to him, failure to follow these guidelines can result in treatment failure and make infections more difficult to manage. There can also be resistance. We call it resistance, particularly to antibiotics. If you use antibiotics, you prescribe antibiotics for a specific duration, and the patient feels, well, I am better, so I can now on my own become the doctor and discontinue. It carries certain element of danger. You will even get better, but no sooner I do fail to get better than you will come down again. And when you repeat the drug,
don't be surprised that the drug that worked initially for you the very first day you used it now becomes something that use it for a week, you are not getting any result. And that is where we have is a fundamental problem in Nigeria. People using drug on their own without prescription. They will just buy. Maybe the chemist or whoever has given the thing to them will say a medication that will be used for 1 week. Somebody is just telling you to use it for 3 days. You will not get. The only advice I have is that once a medical doctor you believe in gives you a prescription, please follow it to the letters. Don't become your own secondary doctor when you get home. To address the growing concern, experts highlight the need for increased patient education, proper medical guidance, and strict compliance with prescribed treatment. Oyeshile Oloyede, BCOS News. The Nigerian Electricity Regulatory Commission, NEC, has inaugurated the Forum of Nigerian Electricity Regulators, FONA, aimed at enhancing coordination and effectiveness in electricity regulation across Nigeria. In a statement, the regulator noted that its chairman, Musiliu Useni, disclosed the move while speaking at the first quarter 2026 regulatory meeting with state electricity regulators held in Lagos on Wednesday. Dr. Useni described the initiative as a major step in Nigeria's transition to a multi-level electricity market. Inaugurating FONA, he emphasized the need for collaboration to prevent regulatory loopholes within the sector. Key highlights of the meeting included review of the fourth quarter 2025 action log, signing and launch of the FONA chapter, and the inauguration of the forum's leadership. Youth groups under the Coalition of Northern Zone Ethnic Nationalities and the Plateau Youth Coalition on Wednesday staged a protest at the Plateau State Government House over the persistent insecurity and the killings in communities. The demonstration, held around 11 a.m., followed renewed attacks in rural areas, with protesters expressing outrage over the worsening violence and inability of security operatives to guarantee safety. Addressing journalists, the coalition's president, Ezekiel Peter Bini, said the protest was triggered by recent attacks in Kanam and Rinyum local government areas, where over 25 people, including soldiers and vigilante members, were reportedly killed, warning that civilians were increasingly vulnerable. He noted that the violence cuts across religious and ethnic lines and called for stronger collaboration between the state government and the international partners to tackle the growing insecurity. In a bid to bolster financial stability and promote economic consistency, the Central Bank of Nigeria has introduced a new policy for the bank recapitalization. The development is poised to restructure the banking industry, as commercial banks are now obligated to augment their capital reserves within a stipulated time frame. Our reporter, Awawu Ibrahim, assesses the implementation. The Nigeria banking industry is poised for significant restructuring following the Central Bank of Nigeria's recapitalization directive. The policy demands banks to markedly increase their capital reserves, an initiative aimed at developing more robust financial institutions that can sustain large-scale economic operations. The term recapitalization denotes the enhancement of a bank's financial stability via an increase in its capital reserves. A financial expert, Mr. Tuji Adekweju, notes that the policy is crafted to bolster banks' resilience to economic shocks, fund substantial projects, and compete globally. If we consider the fact that most of the revenue of banks or financial institutions come from lending, because they lend out money, they take interest. That is where the bulk of their profits is expected to come from. So the bigger the cake, the better
or the greater the number of the sharers, so to speak. While the policy is broadly perceived as a positive step for long economic growth, it may lead to merger and acquisition, making the lower Naira 50 billion naira is no longer a substantial amount for banks, especially when it comes to financing development and commercial activities. I said earlier on, it's making more funds available for the banks or financial institutions to give out to investors, to manufacturers, to even agripreneurs. So when there's more money to give out, it will boost trade and business. And at the end of the day, I think the economy will be better off. According to experts, the policy's success will hinge on effective implementation and banks' adaptability to the new financial requirements. You can reach us on GoTV, channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, contribute your quota to move Nigeria forward. And that's the end of the video news. Thank you for watching. We want to look at civil servants and politics. Should civil servants participate in partisan politics? I would say any civil servant that wants to participate in politics, I'm against it. Because the civil service, the ethics and the ethos too of the service will be eroded. The PSR now, to defend it, there will be a lot of compromise. Now this is my political godfather. Now bring something, you lack that courage. Because you look at issues from the partisan aspect, not from the objective point of view. So that means if care is not taken, you see the whole thing becoming eroded. I will encourage people to go into politics. So go into politics. If you don't go into politics and say they are not doing well, they are not doing that, who will come? Because it's where I come from heaven and do it. So it's better let's leave it the way. Let's exempt anybody who wants to resign. And don't fully. Bíbélì wípé ẹ̀bùn ènìyàn a máa fi àyè fún a sì máa mú wá síwájú àwọn ènìyàn ńlá. Ìdí nìyí tí ìgbìmọ̀ àjíǹde ilé akéde BCOS fi ṣe àgbékalẹ̀ ìfigagbága nínú Bíbélì láàrin àwọn ọmọdé tí ọjọ́ orí wọn ò ju ọdún 6 sí ọdún 9 àti ọdún 10 sí ọdún 15 lọ. Èyí tí ó máa wáyé ní ọjọ́ kẹta àti ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún 2026. Ẹgbẹ̀rún méjì péré 2,000 naira ní owó fọ́ọ̀mù tí ẹ ó gbà fún ọmọ yín láti kópa nínú ìfigagbága náà. Àwọn ẹ̀bùn rabandẹ̀ ló níranran láti pèsè kalẹ̀ fún àwọn ọmọ tó bá jáwé olúborí ní sọ̀rí láti ra fọ́ọ̀mù láti ṣonígbọ̀wọ́ àti fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ kàn sí yàrá kejì ní ilé akéde BCOS oríta Basọ̀run Ìbàdàn tàbí kẹ́ ẹ pè 0915-8703-300. ẹ wá gbọ́ o ẹ mọ́ fi jáfara ìparí oṣù kẹta ọdún yìí ní gbígba fọ́ọ̀mù ó mọ̀ wá sópin ẹ tètè wá já ti ní. Ẹ káàsán, a kú àtàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín. Ayọ̀rìndé Ọlágòkè lórúkọ mi.
àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera lábẹ́ àbúradà àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè nàìjíríà jọ́ẹ́sù àti ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera ti kéde èròǹgbà wọn láti ṣe ìwọ́de nílùú àbújá nítorí àbọ̀ òfin ẹ̀ka ètò ìlera tọdún 2026 ìtìjọba ń gbèrò láti gbé kalẹ̀. ìwọ́de ọ̀hún tí yóò wáyé lónìí làwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera ní tìbútò orílẹ̀-èdè nàìjíríà yóò ti lọ sí gbọ̀ngàn ilé aṣòfin àgbàlẹ̀ yìí tí wọ́n yóò sùn tó kóra wọn jọ sí gbàgede unity fountain tó wà ní maitama nílùú àbújá. nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ jọ́ẹ́sì fi síta ni wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ elétò ìlera lábẹ́ ẹgbẹ́ náà láti kó àwọn ọmọ ẹgbẹ́ wọn jáde lọ́pọ̀ yanturu pẹ̀lú kìlọ̀ pé àbọ̀ òfin tí wọ́n gbèrò ọ̀hún yóò ní àbá púpọ̀ tí ó sì ṣe àkóbá fáwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera àti ẹ̀ka ètò ìlera lápapọ̀. akọ̀wé ẹgbẹ́ gbogbogbò fún ẹgbẹ́ jọ́ẹ́sù lórílẹ̀‐èdè nàìjíríà ọ̀gbẹ́ni martin egbanubi tó fọwọ́ sí àtẹ̀jáde náà jẹ́ kó di mímọ̀ pé ìwọ́de yìí ṣe pàtàkì láti jẹ́ kí àwọn aráàlú mọ̀ nípa àbá àti ipa tí òfin náà yóò ní lórí ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè yìí. ìwà káwọn èèyàn máa parí iye tí àwọn dókítà bá kọ fún wọn láti lo oògùn nígbà tí èèyàn bá ń ṣe àìsàn ló wọ́pọ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè yìí pàápàá jùlọ nígbà tí wọ́n bá ń gba ìtọ́jú àìsàn ibà àti kòkòrò àìfojúrí lágọ̀ọ́ ara wọn. nígbà tí àwọn èèyàn kan máa ń pa oògùn tí wọ́n bá ń lò tí ara wọn bá ti yá díẹ̀. àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera sọ pé èyí tún lè fa ìpalára tó pọ̀ sí àgọ́ ara èèyàn. akọ̀rin iléeṣẹ́ wa oyèṣídé olóyèdé ṣàkójọpọ̀ ìròyìn nípa ìwà yìí. àlàyé tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun. lọ́pọ̀ ilé báyìí ìwà àìlákàsí kí àwọn èèyàn má tẹ̀lé ìlànà tí dókítà bá fi lélẹ̀ pé kéèyàn gbà lo oògùn nígbà tí ara èèyàn ò bá yá ló ti di nǹkan tó wọ́pọ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó sì máa ń mú kí ara èèyàn má yá bó ṣe tó àti bó ṣe yẹ. àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera tẹnumọ́ wípé àìkí ń lo oògùn òyìnbó tí àwọn dókítà bá kọ fún yàn pé àsìkò tó yẹ tí wọ́n fi ní kéèyàn fi lò ó kì í ṣe wípé ó máa ń ṣe àkóbá fún àti mú kí ara èèyàn tètè yá nìkan bẹ́ẹ̀ ló tún máa ń mú kí ìlera èèyàn wà nínú ewu tó sì jẹ́ wípé nígbà tó bá di àkókò kan oògùn ò ní ṣiṣẹ́ ní àgọ́ ara èèyàn mọ́. nígbà tó ń sọ̀rọ̀ lórí ìwà yìí apòògùn Oyètúnjí Amúsàn ṣe àpèjúwe ìwà kéèyàn má parí oògùn tí dókítà bá kọ fún yàn láàrin àsìkò tó yẹ kéèyàn fi lò ó tàbí kéèyàn tiẹ̀ lò láàárọ̀ kó má lò lọ́sàn-án tàbí lálẹ́ tàbí kéèyàn tiẹ̀ jámi nínú lílo oògùn yìí láì tí ì tó ọjọ́ léwu fún ìlera èèyàn. ó ṣàlàyé pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tún lè má mú kí ara èèyàn yá dáadáa tó sì jẹ́ wípé lọ́pọ̀ ìgbà àwọn àìsàn yìí tún lọ máa ń túnra mú tí yóò sì tún padà farahàn lágọ̀ọ́ ẹ̀dá èyí tó lè wá padà di nǹkan ńlá mọ́yàn lọ́wọ́. apòògùn Amúsàn wá láago ìkìlọ̀ pé àìparí oògùn òyìnbó tí dókítà bá kọ fún yàn bó ṣe tọ́ àti bó ṣe yẹ léwu fún ìlera ẹ̀dá lọ́pọ̀ ìgbà tó sì máa ń já sí ikú. ọ̀pọ̀lọpọ̀ ewu ló wà nínú kí èèyàn má lo oògùn bí dókítà ṣe ní kéèyàn lò àbí bóyá wá sí fámẹ́sì wa tí wọ́n sọ fún wa wípé ẹ lo oògùn báyìí ìkan láàárọ̀ ìkan lọ́sàn-án ìkan lálẹ́ tí ẹni ẹ wá lò ní ẹ̀ẹ̀mejì lójúmọ́ ó yẹ kó lò lẹ́ẹ̀mẹ́ta ó lò lẹ́ẹ̀mejì àbí ó yẹ kó lò fún ọjọ́ 5 àbọ̀jọ́ 7 tó wá lo ọjọ́ 3 tó ní ara mi ti dá ṣáká mi ò nílò láti tún máa lo oògùn yìí mọ́. irú àwọn nǹkan báyẹn àṣìlò oògùn ni ó dẹ̀ ní ewu lọ́pọ̀lọpọ̀. ní àkọ́kọ́ ẹ̀mí lè ti bẹ̀ sọnù torí wípé tírú àwọn àìsàn bẹ́ẹ̀ tán bá máa padà wá wọ́n á wá agbára náà máa lọ mú wá. oògùn tí patient kọ́kọ́ ń lò tí aláìsàn kọ́kọ́ ń lò lálákọ̀ọ́kọ́ ó lè má kápá nǹkan tó máa wá ṣẹlẹ̀. then àwọn àìsàn kan wà tó jẹ́ pé tí dókítà bá ti lè sọ pé ok lọ máa lo oògùn báyìí o a ní ẹ̀tọ́ aláìsàn ò ní ẹ̀tọ́ láti dá oògùn yẹn dúró àfi tí wọ́n bá rí dókítà wọn. so ó ṣe pàtàkì ó ṣe pàtàkì ká rí wípé ìwọ̀n tó yẹ ká lò
ọjọ́ tó yẹ ká fi lò ó, iye ìgbà tó yẹ ká lò lójúmọ́, a ò jẹ́ kó yẹ kí ìwòsàn pípé kó lè wà fún wa. bákan náà nígbà tóun náà sọ̀rọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera dókítà ọmọ́tájò olùgbàdé tọ́ka sí wípé àìparí oògùn tí àwọn dókítà bá kọ fún yàn lè mú kí èròjà ìfojúrí tó máa ń ṣokùnfà àìsàn lágọ̀ọ́ ara máa ráyè gbilẹ̀ sí i tó sì jẹ́ wípé kò tún ní jẹ́ kó gbọ́ wíwò tí oògùn ò ní ràn mọ́. ó tẹnumọ́ ìdí tó fi yẹ kí àwọn aláìsàn máa tẹ̀lé àṣẹ àti ìlànà tí dókítà bá fi lélẹ̀ fún wọn nípa lílo oògùn wọn lásìkò lóòrèkóòrè àti lílò pé ọjọ́ tó yẹ. tí dókítà tí wọ́n bá kọ oògùn fún aláìsàn tó wá sí hospital, ó láwọn kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ wà nínú tán ọkọ̀ yẹn. ààrẹ ni kí lorúkọ oògùn tí a fún yín àǹtí, ọ̀nà wo lẹ máa gbà ló ń bo lẹ máa ṣe, ẹnu lẹ máa gbà lónìí, ìdí lẹ máa gbà lónìí, àbí abẹ́rẹ́ ni, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ wà ńbẹ̀. then capsule mélòó àbí tablet mélòó òun ni ẹ máa lò, ìgbà mélòó lójúmọ́ lẹ máa lo oògùn yìí, ṣé ẹ̀ẹ̀kan lójúmọ́ ni, ẹ̀ẹ̀méjì ni, ẹ̀ẹ̀mẹ́ta ni, ẹ̀ẹ̀mẹ́rin ni, àbẹ́ ẹ̀ẹ̀mẹ́fà. àwọn oògùn kan wà tó jẹ́ pé wọ́n máa ń pè wọ́n ní PRN, when necessary. so àwọn eléyìí ó nígbà tí a bá ti nílò wọn, tẹ́ ẹ bá ti nílò wọn ò lè máa lò wọ́n. ó di dandan á dẹ̀ wá fi sí ètò kẹ́yìn ó ní pé iye ọjọ́ báyìí lẹ máa fi lò ó. ọjọ́ 5 ni o, ọ̀sẹ̀ kan ni o, ọ̀sẹ̀ 2 ni o, oṣù kan ni o, ó gbọ́dọ̀ wà ń bẹ̀ tá a sọ fún yín. Olúwaṣeun Akínọ̀sùn ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. oríṣi àmójútó ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná nílẹ̀ yìí ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ àwọn tí ó máa mójútó ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná pẹ̀lú èròǹgbà láti jẹ́ kí àmójútó tó péye ó wà lẹ́ka iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè yìí. nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, alága àjọ náà ọ̀mọ̀wé Musiliu Hussaini sọ̀rọ̀ gbésẹ̀ náà lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ ọ̀hún pẹ̀lú àwọn èèyàn tọ́rọ̀ kàn nípínlẹ̀ Èkó èyí tó jẹ́ tabala àkọ́kọ́ lọ́dún 2026 èyí tó wáyé nílùú Èkó lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. ọ̀mọ̀wé Hussaini ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí àkọ́tún láti gbé ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ìpele gíga. nígbà tó ń fi àjọ tuntun náà lọ́lẹ̀, ó tẹnumọ́ ìdí tí àjọṣepọ̀ fi gbọ́dọ̀ wà láti dènà àwọn àléébù tó lè máa yọjú nínú ẹ̀ka náà ọ̀rọ̀ orílẹ̀‐èdè yìí. lára àwọn kan tí ó wáyé níbi ìpàdé ọ̀hún ní ṣíṣe àgbéyẹ̀wò àwọn ìlànà tí wọ́n gbé níbi ìpàdé abala kẹrin ọdún 2025, títọwọ́bọ̀wé àti ìfilọ́lẹ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ náà ètò wáyé nílùú Èkó. àwọn ọ̀dọ́ lábẹ́ àkójọpọ̀ àwọn ẹ̀yà àríwá àti àpapọ̀ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Plateau lọ́jọ́rọ̀ ọ̀sẹ̀ yìí ṣètò ìwọ́de kan nílé ìjọba nípínlẹ̀ Plateau lórí bí ọ̀rọ̀ ètò ààbò ṣe mẹ́ẹ̀ nípínlẹ̀ Plateau àti ìpanilọ́nà àìtọ́ láwọn agbègbè kan nípínlẹ̀ náà. ìwọ́de náà ló wáyé ní nǹkan bíi aago 11 àárọ̀ lẹ́yìn àkọ́tún ìkọlù tí ó wáyé láwọn ìgbèríko tí àwọn olùwọ́de náà sì ń fi ẹ̀hónú hàn nípa bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe lè mójútó ọ̀rọ̀ ètò ààbò àwọn èèyàn tó bó ti yẹ. nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, ààrẹ ẹgbẹ́ ọ̀hún ọ̀gbẹ́ni Ezekiel Peter Bini sọ pé ìṣẹ̀lẹ̀ ìkọlù náà ṣẹ̀ṣẹ̀ ń wáyé níjọba ìbílẹ̀ Kanan àti Riyom, níbi tí àwọn èèyàn 25 nínú èyí tá a ti rí àwọn ọmọ ológun, àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ojúlọ alákànfin sọ́rí ti pàdánù ẹ̀mí wọn. èyí ló mú kí àwọn gùn lé ìwọ́de ọ̀hún. ó jẹ́ kí ó di mọ̀ pé wàhálà náà kan gbogbo àwọn ẹlẹ́sìn tó fi mọ́ àwọn ẹ̀yà gbogbo, tí ó sì pè fún àjọṣepọ̀ alágbára láàrin ìjọba ìpínlẹ̀ Plateau àti àwùjọ àgbáyé láti fi lè gbógun ti ọ̀rọ̀ ètò ààbò èyí tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Plateau ní gbogbo ìgbà. nínú ìlàkàkà láti jẹ́ kí ètò ìnáwó fẹsẹ̀ múlẹ̀ kí ìdúróṣinṣin sì wà fún ètò ọrọ̀ ajé lórílẹ̀ wa Nàìjíríà, ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ yìí ti yọjú ètò tuntun kan síta fún àwọn ilé ìfowópamọ́ nílẹ̀ yìí láti ró wọn lágbára sí ju ti àtẹ̀yìnwá lọ. ìgbésẹ̀ náà ni láti ṣe àtúntò ṣẹ́ka àwọn ilé ìfowópamọ́ ní tìbútò orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àlàkalẹ̀ àwọn ìlànà ìṣòwòfowópamọ́ míì fún àwọn ilé ìfowópamọ́ olókoòwò àti láti ṣàfikún àwọn owó tó ń wà ní ìpamọ́ wọn lọ́dọ̀ wọn láàrin àsìkò kan tí wọ́n là kalẹ̀. akọ̀ròyìn iléeṣẹ́ wa Àwa Ibrahim ṣàgbéyẹ̀wò ipa rẹ̀
lórí ọ̀rọ̀ iléeṣẹ́ elétò ìnáwó àwọn olókoòwò àti àwùjọ orílẹ̀-èdè nàìjíríà lápapọ̀. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. ẹ̀ka àwọn ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè yìí ni yóò ní àwọn àtúntò tó ṣe gbòógì pẹ̀lú àṣẹ tí ilé ìfowópamọ́ àpapọ̀ lè yípa fún àwọn ilé ìfowópamọ́ náà láti ṣe àfikún owó tó wà ní àpamọ́ wọn. ètò tuntun náà ń fẹ́ kí àwọn ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè nàìjíríà ó ní àfikún owó tó wà ní ìpamọ́. àfojúsùn ètò náà ni yóò sì jẹ́ kí àwọn ilé ìfowópamọ́ ọ̀hún ní àtúntò èyí tí ó mú kí ànító owó wà láti fi lè bá ìgbà mu lásìkò tí ètò ọrọ̀ ajé bá wáyà mù. onímọ̀ nípa ètò ìnáwó ọ̀gbẹ́ni Túnjí Adépéjú wòye pé ètò tuntun náà yóò kún àwọn ilé ìfowópamọ́ lọ́wọ́ láti lè kojú èyíkéyìí ìṣòro tí ó lè dé lójijì nípa ètò ọrọ̀ ajé. yóò tún mú wọn lè ná owó lórí àwọn àkànṣe iṣẹ́ ńláńlá. bákan náà ni wọ́n tún lè ta kàngbọ̀n pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn láwùjọ àgbáyé. kí ni nǹkan tó ń fẹ́ fààyàn ń bẹ̀ náà ni pé kí àwọn ilé ìfowópamọ́ wa kí ẹsẹ̀ wọn kó múlẹ̀ dáadáa kan jẹ́ àwọn tó yẹ pé wọ́n máa dúró gidigba tí ò ní sí bẹ̀rù fún àwọn tó ń fowópamọ́ síbẹ̀ bóyá wọ́n lè kú àbí wọ́n lè kó gbà wọlé. eléyìí dáa nítorí pé pẹ̀lú bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ sókè òun náà ni ó yẹ kí àwọn ilé ìfowópamọ́ káwọn náà ní ẹ̀fọn lẹ́ẹ̀kan náà wọn tó yẹ pé wọ́n lè fi máa ṣe àtìlẹ́yìn fún àwọn oníbàárà wọn. pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń fojú wo ètò náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ gidi fún ìdàgbàsókè ọlọ́jọ́ pípẹ́ fẹ́tò ọrọ̀ ajé ó tún wá ṣeé ṣe kí ó tún sún àwọn ilé ìfowópamọ́ débi tí wọ́n ti máa so pọ̀ tàbí tí wọ́n máa rà wọ́n pàápàá jùlọ láàrin àwọn ilé ìfowópamọ́ kéékèèké tí ó ṣeé ṣe kí wọ́n bá ìjákulẹ̀ pàdé láti kó adúrú owó bẹ́ẹ̀ jọ pẹ̀lú ìlànà tuntun náà. ọ̀gbẹ́ni Adépéjú tún ṣàlàyé pé nítorí bí agbára owó ilẹ̀ yìí ṣe ti já wálẹ̀ bílíọ̀nù lọ́nà 50 náírà ò lè tó fún àwọn ilé ìfowópamọ́ pàápàá jùlọ tí ó bá di àsìkò nínáwó lórí àwọn àkànṣe onídàgbàsókè àti àwọn ètò okòwò mìíràn. ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣèdókòwò náà nísìn ilé ìfowópamọ́ ni wọ́n ti lọ ń yá owó láti lè máa fẹ́ ilé iṣẹ́ wọn lójú sí i. tó bá dẹ̀ sówó ní ilé ìfowópamọ́ àti jẹ́ káwọn èèyàn kó máa fẹ́ sí ó bá nira. káwò báyìí pé even àwọn táwa Nàìjíríà báyìí tán ní 220 million níbi ọdún mẹ́wàá ọgún sẹ́yìn bóyá wà níbi 100 billion. so owó tó máa ká àwọn tó wà ní ogún ọdún sẹ́yìn yẹn àti àwọn táwa ní ìsìn kò lè tóra mọ́. so ó di dandan kí wọ́n ní kàn fowó kún. náà ní ìsìn tó yẹ pé àti owó ìdókòwò wọn ti lọ sókè a rí i pé owó táwọn gan lè yá jáde á pọ̀ sí èlé tá a sì wà láti ibẹ̀ náà á pọ̀ sí so gbogbo wa ni a máa jèrè ńbẹ̀. gẹ́gẹ́ bí àwọn onímọ̀ náà ṣe wí àṣeyọrí ètò tuntun ọ̀hún ní àṣeyọrí rẹ̀ ó máa dá lórí àgbékalẹ̀ rẹ̀ lọ́nà tó tọ́ àti bí àwọn ilé ìfowópamọ́ náà bá ṣe lè ní ìfaradà sí ìlànà ètò ìnáwó tuntun ọ̀hún. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ìrìn tó ń jáde iléeṣẹ́ wa ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì 24 channel 134 àti lórí ẹ̀rọ StarTimes níkànnì 17 channel 113. ǹjẹ́ kí n tó máa lọ tí gbogbo wa ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ẹ jẹ́ ká sa gbogbo pa wa láti jẹ́ kí orílẹ̀-èdè yóò gòkè àgbà yóò jù wá ṣe o. ìròyìn ọjọ́ kan rí fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ ẹ ṣeun. Unbeatable. That's the BCOS for you.